èmi mọ̀ pé ó sùn ọlọ́run bàbá lọ́la èmi mọ̀ pé ó sùn ọlọ́run akàndé ládé èmi mọ̀ pé ó sùn ọlọ́run bàbá jídé dìde nínú agbára rẹ̀ mo ní èmi mọ̀ pé ó sùn o ọlọ́run bàbá lọ́la o èmi mọ̀ pé ó sùn ọlọ́run akàndé ládé èmi mọ̀ pé ó sùn ọlọ́run bàbá jídé dìde nínú agbára rẹ̀ ayérayé bàbá mi ọ̀rọ̀ ọba tí ń torí ẹni tí ó sùn ọ̀ṣẹ́ ọ̀pá kan wò kan yẹ ọlọ́run mi alágbára mi bàbá mi o mo mọ̀ pé ó sùn lórí ọ̀rọ̀ ayé mi ìwé mímọ́ jẹ́ kó dá mi lójú wípé ẹni tí pa Ísírẹ́lì mọ́ kì í tó gbé bẹ́ẹ̀ ni kì í sùn ọlọ́run alágbára mo mọ̀ pé ó sùn lórí ọ̀rọ̀ ayé mi bàbá mi ọ̀rọ̀ mo wí pé èmi mọ̀ pé ó sùn ọlọ́run akàndé ládé èmi mọ̀ pé ó sùn o ọlọ́run bàbá jídé dìde nínú agbára rẹ̀ nígbà tí ó tẹ̀rù pé ó ti tán ìwọ lọ́ba tó dìde lórí ọ̀rọ̀ ayé mi akọni ẹlẹ́rù ni ọlọ́run alágbára bàbá mi ọ̀rọ̀ gbẹ̀ngbẹ̀lẹ̀kú tí ń gbé níbi tó ga ẹkùn ọkọ̀ Fáráò arí ìrò àlá alápá kábíkábí o bàbá mi ó tí ẹ lè sùn lórí ọ̀rọ̀ ayé mi torí ó jẹ́ kí n mọ̀ wípé ọmọ lójú rẹ ni mo jẹ́ èmi mọ̀ pé ó sùn ọlọ́run bàbá lọ́la èmi mọ̀ pé ó sùn ọlọ́run akàndé ládé èmi mọ̀ pé ó sùn ọlọ́run bàbá jídé dìde nínú agbára rẹ̀ dìde nínú agbára rẹ̀ o Jésù o dìde nínú agbára rẹ̀ bàbá mi o dìde nínú agbára rẹ̀ o Jésù o dìde nínú agbára rẹ̀ àpáta ńlá ni ọ́ tẹ́nikẹ́ni ò lè fojú di bàbá mi o ọ̀rọ̀ gọjígọ bàbá mi ọ̀rọ̀ tó ti wà káyé ó tó wà ọ̀rọ̀ tí ó sì má bẹ nígbà tá yóò sì ní í sí mọ́ ọ̀rọ̀ tó ń gbé ọ̀rọ̀ mi ọlọ́run alágbára ipá tó borí ipá o ìwọ lágbára tó borí agbára àìkú tó gbé ikú mi ní ìṣẹ́gun tó wí pé ikú ọ̀rọ̀ rẹ̀ dá ìsà òkú ìṣẹ́gun rẹ̀ dá o ọlọ́run tó ní gbogbo ipá àti agbára lọ́wọ́ ọba tó fagbára gbàgbára lọ́wọ́ alágbára ayé tí ń fagbára yan ní jẹ́ o òfin jọ wọn gbogbo èṣù má lè bàbá mi ọ̀rọ̀ ayérayé tí ń jẹ́ mi ni mo wí pé èmi mọ̀ pé ó sùn ọlọ́run bàbá lọ́la èmi mọ̀ pé ó sùn ọlọ́run akàndé ládé èmi mọ̀ pé ó sùn ọlọ́run bàbá jídé dìde nínú agbára rẹ̀ ọlọ́run tó ń jẹ́ èmi ni mo ṣe ọlọ́ba ayérayé nínú àwọn ọ̀run ta ni mí ta ni ràn mí ta fi ń pè mí o lọ́mọ ọlọ́run mo wí pé ta ni mí ta ni ràn mí ta fi ń pè mí o ní ìránṣẹ́ Jésù mo ṣe ọlọ́ba ọlọ́run tó ní gbogbo ipá àti agbára lọ́wọ́ fún wákàtí fún ọjọ́ fún ìṣẹ́jú èyí tá a wà nínú rẹ̀ mo yan ọlọ́run lógo fún àwọn iṣẹ́ èyí tó ń rán síta ní ọjọ́ ìkẹjọ oṣù ìkẹta ọdún yìí lẹ́yìn ìgbà tí mo ti ka bíbélì gbàdúrà ẹ̀mí ọlọ́run dẹ̀ ní kí n lọ sínú ìwé Deuteronomy bí mo dẹ̀ ṣe ìwé yẹn náà ní kí n lọ ka Deuteronomy orí ìkẹfà mo ṣe wá kà lọ ìgbà tí mo dé ẹsẹ̀ ìkejìlélógún òye èrèdí kíka Deuteronomy yẹn jẹ́ kó yé mi
mo fẹ́ ka ìwé yẹn sí wa báyìí, Deuteronomy orí 6 ẹsẹ̀ 22 wípé Olúwa sì fi àmì àti iṣẹ́ ìyanu tí ó tóbi tí ó sì burú hàn lára Íjíbítì, lára Fáráò àti lára gbogbo ará ilé rẹ̀ ní ojú wa. Mósè ló ń bá àwọn ọmọ Ísírẹ́lì sọ̀rọ̀ níbẹ̀. Ó ń bá wọn sọ̀rọ̀ àwọn nǹkan kan tí Ọlọ́run ti ṣe, àwọn ìgbésẹ̀ tí Ọlọ́run gbé nígbà tí àkókò tó fún Ísírẹ́lì láti jáde ní oko ìsìnrú, àwọn iṣẹ́ ńlá tí Ọlọ́run ṣe, àwọn àmì tí Ọlọ́run fi wọ̀n nígbà tí àkókò ìtúsílẹ̀ Ísírẹ́lì tó. Gbọ́ nínú ìwé Ẹ́kísódù láti rí pé Bíbélì sọ wípé òru jẹ́ òru àkíyèsí. Nígbà tí Ọlọ́run rán Mósè sáwọn ọmọ Ísírẹ́lì pé ẹ tètè múra o, lóru èní la ó jọ̀wọ́ yín, nítorí kálukú bá nílò kó lọ máa bèrè, nítorí pé òru jẹ́ òru àkíyèsí, òru tí a mú Ísírẹ́lì kúrò ní ilẹ̀ ìsìnrú, tí a gbà wọ́n kúrò lọ́wọ́ àwọn aninilára wọn. Ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, ìyanu ńlá ṣẹlẹ̀ fún àwọn ọmọ Ísírẹ́lì láti kúrò ní ilẹ̀ ìsìnrú, láti jáde kúrò lọ́wọ́ àwọn aninilára wọn, láti rin ìrìn àjò lọ sí ilẹ̀ ìṣerere. Gbọ́ o, ìṣẹ̀lẹ̀ ìyanu ńlá tó burú jù ó ṣẹlẹ̀ fún àwọn ọmọ Íjíbítì, nítorí pé lóru ọjọ́ yẹn ni àwọn áńgẹ́lì apanirunjáde tó pa àkọ́bí wọn títí dórí wọn sí wọn. Gbọ́, ẹ̀bẹ̀ Ọlọ́run ní kí n sọ fún ọ náà wípé àwọn ìṣẹ̀lẹ̀ ìyanu ńlá kan fẹ́ ṣẹlẹ̀ nínú ìran tó ti jáde. Ìṣẹ̀lẹ̀ ìyanu tó burú tó kọjá ọgbọ́n ìmọ̀ àtòyé rẹ yóò ṣẹlẹ̀ láìpẹ́ nínú ìran tá a ti bí ọ, nítorí pé àwọn Fáráò ìran kan wà tán ní kò sí ààyè. Gbọ́, àwọn kan gbé ara wọn kalẹ̀, wọ́n ní Fáráò ní wọ́n, wípé kò sí ààyè fún ọ láti ní òmìnira, wípé kó máa sì ṣááni. Gbọ́, abájọ tó fi ń ṣe kò sí àkójọ. Pẹ̀lú gbogbo ìlàkàkà rẹ ó máa gbìyànjú gẹ́gẹ́ bí ọkùnrin. Gbọ́, ó gbìyànjú gẹ́gẹ́ bí obìnrin, ó gbìyànjú gẹ́gẹ́ bí ènìyàn ẹlẹ́ran ara. Ṣùgbọ́n àwọn kan sọ wípé kò sí ààyè fún ìyànjú yẹn láti mú èso rere jáde. Àwọn ọmọ Ísírẹ́lì wà ní oko ìsìnrú, wọ́n wà níbẹ̀. Agbára kan fi ààyè fún wọn láti máa pọ̀ sí nínú ìsìnrú wọn. Wọ́n ń bímọ, wọ́n ń pọ̀ sí. Ó ní ìyà àwọn ọmọ Ísírẹ́lì tí ó wọ ilẹ̀ Íjíbítì, ṣùgbọ́n nígbà tí wọ́n máa jáde, gbọ́, wọ́n pọ̀ tó jẹ́ wípé ó kọjá ọgbọ́n wọn fúnra wọn. Agbára yẹn ò ní kí wọ́n má pọ̀ o, ṣùgbọ́n kò fi ààyè fún wọn láti jáde, láti gbé òkú jáde. Gbọ́, agbára yẹn ò sọ wípé kí wọ́n má jẹ, kí wọ́n má mu, ṣùgbọ́n wọ́n ń jẹ nínú ìnira, wọ́n ń jẹ nínú wàhálà àti ìdààmú. Bíbélì sọ wípé igbe àwọn ènìyàn mi ti gòkè tọ̀ mí wá. Gbọ́ o, lẹ́ni ní èní ẹ̀mí mọ́ náà ní kí n sọ fún ọ wípé igbe rẹ ti gòkè wá o. Ó pẹ́ tó ti ń ké, ó ti fomijé béèrè, ó ti fi àwẹ̀ béèrè. Àkókò ti tó láti jáde kúrò lọ́wọ́ àwọn aninilára rẹ̀. Àwọn tó ní kò sí ààyè fún ọ láti gbé òkú jáde, àwọn aninilára ìran tá a ti bí ọ, àwọn Fáráò ilé tó ti jáde, iṣẹ́ ìyanu ńlá kan tó ní agbára á tú ọ sílẹ̀. Iṣẹ́ ìyanu ńlá kan tó burú jù á mú kí wọ́n dákẹ́jẹ́ lórí ọ̀rọ̀ ayé rẹ̀. Gbà tí mo kà á, ẹ̀mí Ọlọ́run wá fún mi ní àwọn oríṣiríṣi àdúrà kọ̀ọ̀kan. Bí wọ́n dẹ̀ ṣe ń fún mi ni mò ń kọ sílẹ̀, torí tí bá ṣe ń gba mẹ́sẹ̀jì mo máa ń kọ sílẹ̀. À ń lọ nínú àdúrà yẹn, jẹ́ kí ìyẹ̀ kó ṣe. Àkókò ní fún ọ, ṣùgbọ́n gbọ́ kó tó bẹ̀rẹ̀ àdúrà. Ǹjẹ́ o mọ ẹni tí Jésù Kristi ń ṣe? O tiẹ̀ mọ̀, ṣùgbọ́n kí ni ìrìn àjò rẹ pẹ̀lú Ọlọ́run? Torí wípé kò sí ẹni tó lè rí Ọlọ́run o láì jẹ́ wípé ó wà nípa ti Ọlọ́run. Kò sí ẹ̀dá ènìyàn tó lè rí Ọlọ́run láì jẹ́ wípé ó mọ ẹni tí Ọlọ́run ń ṣe. Mo fẹ́ kó mọ̀ wípé ìrìn àjò rẹ láyé ó ní ìdí. Mo fẹ́ kó mọ̀ wípé èrèdí wà tá fi rán ẹ wá sí ayé, ṣùgbọ́n ṣe àtúnṣe pẹ̀lú Ọlọ́run. Ẹni tó ní gbogbo ipá àti agbára nínú ayé rẹ, ẹni tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, àní tí ń jẹ́ èmi ni. Mo fẹ́ kó gbà nínú ọ̀mì pẹ̀lú àdúrà ẹ̀, nítorí pé àkókò rẹ ti tó.
ṣùgbọ́n ṣe àtúnṣe bí o bá ní ohun kọ́lọ́fín kan èyí tí kò fi ààyè fún àdúrà ọjọ́ tó ti pẹ́ láti gbà lórí ayé rẹ, tètè gbé ìgbésẹ̀ àtúnṣe lọ́wọ́lọ́wọ́ bó ṣe ń gbóhùn mi. Lọ lórí ẹkún rẹ, máa bá Ọlọ́run sọ̀rọ̀, máa bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa, mo ti ṣe àṣìṣe, mo ti rìn àwọn ìrìn àjò tí ò yẹ kí n rìn, mo ti dáwọ́lé ohun tí ò yẹ kí n dáwọ́lé, àṣìṣe ìrántí ẹ̀ ti kó bá mi. Máa bá Ọlọ́run sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Olúwa, dáríjì mí lẹ́nìí, ẹ̀mí mọ́ dáríjì mí. Mo rántí wípé ìwọ lolùgbàlà tó lè gbà mí. Mo rántí wípé mo ti rìn àwọn ìrìn àjò tí ò yẹ kí n rìn. Ẹ̀mí mímọ́, ìwọ lọ́lọ́run aláàánú. A kọ wípé èmi á ṣe àánú fún àwọn tí èmi fẹ́ láti ṣàánú fún. Olúwa, jẹ́ kó wọ̀ láti fi àánú gbà mí kúrò nínú àwọn àṣìṣe ìran tí mo ti jáde. Olúwa, jẹ́ kó wọ̀ láti fàánú rà mí padà sínú agbo ìgbàlà. Gbọ́ bó ṣe wí yẹn, àṣẹ ọ̀run gùn bẹ́ẹ̀. Máa gbọ́ àwọn àdúrà. Olúwa, fi iṣẹ́ ìyanu tí ó tóbi tí ó sì burú hàn lára ọ̀tá mi, kó bàa lè jọ̀wọ́ mi ní kíákíá ní orúkọ Jésù Kristi. Ìwọ ìṣẹ̀dá tó ń gbọ́ mi, gbọ́ o. Olúwa, fi iṣẹ́ ìyanu tó tóbi tí ó sì burú tó kọjá ọgbọ́n ìmọ̀ àtòyé rẹ, Olúwa, fi tú mi sílẹ̀ lábẹ́ ìgbèkùn àwọn aninilára àti àwọn òde mi ní orúkọ Jésù Kristi. Olúwa, ṣe iṣẹ́ ìyanu tí ó tóbi tí ó sì burú, fi tú mi sílẹ̀ lábẹ́ Fáráò ìran èyí tó jẹ gàba lórí ayé mi, èyí tó ní kò sí ààyè fún mi láti gbé ògo jáde ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi, nínú oko ẹrú Fáráò ìran èyí tí àwọn ọmọ ìran wa ti ń sìn, èyí tí wọ́n há sí, èyí tó sì kọ̀ láti jọ̀wọ́ wa. Olúwa, fi iṣẹ́ ìyanu tí ó tóbi tí ó sì burú jù gbé mi jáde níbẹ̀ tògótògó ní orúkọ Jésù Kristi. Gbọ́, lábẹ́ Fáráò ìran èyí tí mo há sí, èyí tí mo ti ń sìn, èyí tí mo ń pọ̀ sí, èyí tó ní mi ò ní ìsinmi. Olúwa, fi iṣẹ́ ìyanu tí ó tóbi tó sì burú jù, Olúwa, fi tú mi sílẹ̀ níbẹ̀ lẹ́nìí ní orúkọ Jésù Kristi. Gbogbo Fáráò ìran èyí tó fi ogun kún ogun fún mi láyé, èyí tó fi ìnira kún ìnira fún mi láyé, Olúwa, jẹ́ kí iṣẹ́ ìyanu ńlá èyí tó burú jù, Olúwa, jẹ́ kó tú mi sílẹ̀ kúrò lábẹ́ ìgbèkùn wọn ní orúkọ Jésù Kristi. Fáráò ìran èyí tó lòdì sí ìwà láàyè àwọn ọmọ ológo ilé tí mo ti jáde, èyí tó mú àwọn ọmọ ológo ilé wa sìn, èyí tó dáwọ́ lé ògo nínú ayé wọn tó lógo ò ní fọ́n. Olúwa o, fi iṣẹ́ ìyanu ńlá tí ó tóbi tí ó sì burú jù fi palẹ̀ rẹ̀ mọ́ lẹ́nìí ní orúkọ Jésù Kristi. Fáráò ìran èyí tí mo ti jáde, èyí tó kọ̀ láti rí mi gẹ́gẹ́ bí ọmọ ológo, èyí tó so orí àpèsè di orí ẹrú, ẹ̀mí mímọ́ àkókò ti tó. Olúwa, jẹ́ kí iṣẹ́ ìyanu ńlá tí ó tóbi tó sì burú jù ṣe ìdájọ́ rẹ̀ lẹ́nìí ní orúkọ Jésù Kristi. Fáráò ìran èyí tó rí àwọn ọmọ ológo gẹ́gẹ́ bí ọ̀tá, èyí tó wá torí rẹ̀ ń fogun ja ìran mi, èyí tó ń fi ọwọ́ ipá mú orí àpèsè mi sìnrú. Olúwa, jẹ́ kí iṣẹ́ ìyanu ńlá tí ó tóbi tí ó sì burú ó ṣe ìdájọ́ ìparun fún lẹ́nìí ní orúkọ Jésù Kristi. Olúwa, dìde nínú ọwọ́ agbára, fi iṣẹ́ ìyanu ńlá tí ó tóbi tó sì burú gbé Fáráò ìran mi sínú òkun ìgbàgbé láti òní lọ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.